Bọ́rọ̀ gidi mo fi nífẹ̀ẹ́ ya mi. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo rẹ̀ tẹ́ ṣe pé mi àtàwọn àbúrò mi. Mo dẹ̀ gbàdúrà ní pé Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀yìn. Ẹ lè máa pẹ́ fún wa. Mọ́mí, ẹ máa wá sọ̀rọ̀ sí orí yẹn. Orí lẹ́jọ́ fi ń labújá, orí làkọ̀ọ́ fi ń làdúgbò. Wàá fi orí ẹ̀yà ilé ayé yá. Ó dà àgbéyè, àgbéyè, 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 àgbéyè. Ìyá ìyàwó ọjọ́ òní, ànímọ́tò súnmọ́ wà ẹ́ dáadáa. Mọ́mí ò yá fọ ọmọ mọ́ra. Ọmọ yín ní kí n sọ fún yóò ní èyí ká mi. Ọjà mi ò rè é. Èyí ká mi. Ọjà mi ò rè é. Èyí mi ká mi ló pè mọ́ wà ní kékeré. Èyí mi ká mi ló pè mọ́ ta sọ lára ò ọ̀fẹ́ mi. Ọjà mi ò rè é. Ìyàwó ṣòjẹ̀jà ò ṣòjẹ̀jà. Ẹ pè lórúkọ ẹ̀. Ìyàwó ọ̀sìnkì ẹlẹ́sẹ̀ oṣù. Ṣèdí lóore ṣe. Ṣèdí lóore ṣe. Ṣèdí lóore ṣe. Ṣèdí lóore ṣe. Ìyàwó. Ṣèdí lóore ṣe. Ìyàwó. Ṣèdí lóore ṣe. Ẹ wá ojú ìyàwó. Ṣèdí lóore ṣe. Ìyàwó ọjọ́ òní o. Àjọkẹ́. Ẹ wá ojú ìyàwó. Ṣèdí lóore ṣe. Èkìtì ni ọ́, Ifẹ̀ ni ọ́, Ifẹ̀ òye lágbo. Ibi ojúmọ́ rẹ̀ ti mọ́ wá. Àbọ̀ onífẹ̀ òjòónú. Ọmọ adájọ́ owó ni wọ́n. Ìgbé àmì ẹ̀sẹ̀kẹ̀. Ọmọ adé tí wọ́n nífẹ̀ẹ́ ọ́ ni. Ọmọ bẹ̀rẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ òye. Kòkòrò ẹ̀wà tí wọ́n nífẹ̀ẹ́ òjòónú. Báwo tí wọ́n nífẹ̀ẹ́ ọ́ sábẹ́rẹ́. Ojú bí tí ni wọ́n fi wọ̀ ni. Èmi kọ́ bẹ nífẹ̀ẹ́ tó là kó. Ọba ló ti ṣẹ́jẹ́ ẹ̀kú. Àdìmúlà lọ́nà àgbàlagbọ̀. Àgbàlagbọ̀ ènìyàn ló múlé onífẹ̀ẹ́ mú mi. Láfárí apá kan ló múlé bàbá wọn fún mi lọ. Àtẹ̀lẹ́ ìdílógún níbẹ̀ nífẹ̀ bàbá rẹ̀. Bí wọ́n bá tẹ̀sán lé, wọ́n á tẹ̀sán. Àtẹ̀lẹ́ ìdílógún bí wọ́n bá tẹ̀sán lé, wọ́n á tẹ̀sán òde. Àtùpà tó ń bẹ ní bàbá rẹ̀ ti kàwé yọ. Àdèsí ni wọ́n, òun wà lẹ́rù. Òun yakúnlé, òun yakúnlé owó. Òun kún làdèsí, akúnlẹ̀ fòyìnbó. Alájọpẹ́ o, ọkọ rẹ̀ bẹ lóde. Bí èjì òwúrọ̀.